káàsán yẹn lẹ́gbẹ́ mi, ẹ jẹ́ kí a gba àdúrà. Ọlọ́run ọba alágbára jùlọ, ẹlẹ́dàá àti alákòóso ayé òun ọ̀run, àwẹ̀ à ń bẹ̀ yín wípé kí ẹ wá ṣe amọ̀nà wa kí àwa bá a lè máa rìn ní ọ̀nà òtítọ́ pẹ̀lú ìfẹ́ àti àánú sí ara wa. Ẹ wá fún wa ní oore ọ̀fẹ́ yín kí àwa lè máa ṣe gbogbo ohun tí yóò mú ìgbéga, ìṣọ̀kan, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú àti àlékún àìsíkí orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ àti ìpínlẹ̀ Èkó ní pàápàá. Àmín. First time proceeding. Okay. Jẹ́ kí a wo ìjíròrò ìpàdé ọjọ́ Ajé. Page 430. Olùmọ̀, ẹ káàsán olùdarí àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Olùdarí, mo rí orúkọ mi ní ara àwọn tí kò wá rárá ní ọjọ́ ìpàdé. Mo gba àyè láti lọ ṣe aṣojú ilé ní ibìkan ni. Ẹ ṣeun sà, mo ní kí n mú sí àmútóyìn sà. Ẹ ṣé sà. Akọ̀wé àgbà, aṣòfin Jude Ìdímọ̀bù. Ẹ káàsán olùdarí. I discovered that my name is written under absent here, but I know I was present, sir. Thank you, sir. Akọ̀wé àgbà. 431. Mo ti yẹ ìwé ìjíròrò ìpàdé ọjọ́ Ajé, mo dẹ̀ fi àṣẹ sí. Iṣẹ́ tí gómìnà fi ránṣẹ́. Ẹ káàsán sà olùdarí àti gbogbo ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin. A kò rí ìwé kankan gbà láti ọ̀dọ̀ gómìnà. Àwọn ìfilọ̀ mìíràn. Olùdarí sà, a kò sí ìfilọ̀ kankan. Ìwé ìfẹ̀hónúhàn kò sí sà. Ọ̀rọ̀ pàjáwìrì lórí àǹfààní aráàlú, ẹnikẹ́ni ò bá mi sọ kankan. Àlàyé ara ẹni. Yes. Honorable aṣòfin Tọ̀bùn Mustahin,
ẹ ṣe olùdarí mo dìde ní dédé àsìkò yìí láti fi ìdùnnú mi hàn and láti ṣe ìdúpẹ́ fún àdúrótì tẹ̀bí tará tojúlùmọ̀ tí wọ́n bá mi ṣe ayẹyẹ ìgbéyàwó ọmọ mi tó lọ ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá. Mo kí gómìnà wa bó tiẹ̀ jẹ́ pé wọn ò sí ńbẹ̀ ní ti ara, wọn wà ńbẹ̀ ní tẹ̀mí nítorí pé wọ́n pè mí kí wọ́n tó lọ, wọ́n dẹ̀ pè mí bí wọ́n ṣe ń wọlé páwọn ò sí nílùú ni. Mo dẹ̀ kí igbákejì wọn Dr. Kadri Ọbáfẹ́mi Hamsat àti ìyàwó wọn tí wọ́n wá. Mo kí igbákejì gómìnà ìpínlẹ̀ Ogun State engineer Mrs. Oyedele àti ọkọ wọn tí wọ́n fi ìjókòó yẹ wá sí. Mo kí spíkà wa Right Honourable Mudashiru Ajayi Obasa àti ìyàwó wọn Ajá Obasa tí wọ́n dúró tì wá tọkàn tara àti ẹ̀mí. Mo kí igbákejì olùdarí wa, igbákejì spíkà wa Chief Wasiu Ẹ̀sìn Lókun, àwọn náà dúró tán pátápátá pẹ̀lú àwọn principal officers àtàwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tiwa. Mo kí bàbá Bísí nítorí pé òun mo dákí ládàáyanrí, òun ló kọ́kọ́ dé ní gbogbo àwọn ọlọ́rẹ́gbò, bó tẹ̀jẹ́ pé òun ló máa ń nà mí, ló máa ń dà mí láàmú nínú ilé ìgbìmọ̀ aṣòfin. Ṣe ni mo rò pé kò nífẹ̀ẹ́ mi ni, àmọ́ ó hàn àjọ bẹ̀rẹ̀ tàdẹ̀jọ́ fi parí ẹ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ilé tí máa ní kí n máa dárúkọ, mi ò rẹ́ni tọ̀hún nínú bíbá yìí tí ò wá. Ìyẹn gan ó jẹ́ kí inú mi dùn, ó jẹ́ kí ara mi yá wípé ènìyàn láṣọ mi. Mo bojú ẹ̀yìn, mo ráwọn ènìyàn mi. Eléyìí ó jẹ́ ohun tó wú mi ní orí ní ọ̀pọ̀lọpọ̀. Akí bàbá wa, bàbá Bámú lídà wa GAC àjọbẹ̀rẹ̀ látàárọ̀ Alhaji Shakiru Akànní Sẹ́ríkì tí a fi parí ẹ̀ ni. Sínétọ̀ wa, Sínétọ̀ Mukail Abiru, àwọn náà ṣe alága àjọ yẹn, wọ́n tètè dé àjọbẹ̀rẹ̀ ni, àdẹ̀jọ́ parí ẹ̀ ni. Mi ní parọ́ fún yín, ó jẹ́ kí n túwò wípé àṣé onírìnkùnrin sàn ju oníwèé mẹ́wàá lọ, bẹ́lẹ̀ bá ṣe agbéfìlà agbágbádá débẹ̀. So mo rí wípé ó yọ níjọ́ yẹn, inú èmi dùn, èmi gan rìn mo yan fanda láàrin ẹbí wípé a pe èèyàn mẹ́wàá, ìgbà èèyàn dá wa ní ohùn. Mo dúpẹ́ lọ́wọ́ head of service Akeem Muri Okunọlá, àwọn náà wá, wọ́n fi jókòó yẹ wá sí. Chief of staff àwọn náà wá síbẹ̀ tí wọ́n dúró. Commissioner rẹpẹtẹ àwọn náà wá, àwọn head of parastatals agency. Mo wá dúpẹ́ pàtàkì lọ́wọ́ wọn ọba aládé. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa, bàbá Kamaldeen Ìṣọ̀lá Anímàṣàhùn tí wọ́n jẹ́ alága gbogbo àwọn lọ́balọ́ba ní àdúgbò wa ní agbègbè Alẹ́pẹ́ division tí wọ́n wá. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa onírù ọba Gbọ́láhàn Làwà, àwọn náà wá, wọ́n fi jókòó yẹ wá sí. Ọba Elégùṣì wọn ò sí nítòsí, àmọ́ wọ́n àwọn ọkọ̀ wá tí wọ́n dẹ̀ fi ohun tó da wọ́n fi ránṣẹ́. Kábíyèsí wa ọba Alára ti ìlú Lára, àwọn náà wá. Ọba Eléjìrìn ti Ejìrìn, àwọn náà wá tí wọ́n fi ìjókòó yẹ wá sí. Àdúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀. Ọba Odò Àyọ́délú, àwọn náà wá. Oníkọ̀tún ti ìlú Ìkọ̀tún wọ́n wá. Aláìlúwà ọba Olóhùn ti ìlú Òwu Ìkòsí Kingdom, àwọn náà fi jókòó yẹ wá sí. Ọba Atáyérọ ti Arámọkọ wọ́n wá. Ó fi hàn wípé gbogbo àwọn bá tàpé náà fi jókòó yẹ wá sí. Àwọn tàpé tí ò wá bóyá ìdí kan àbí ìkejì díẹ̀díẹ̀ ni. Tí bá wò látọ̀ tí máa ní kí n máa dárúkọ gbogbo àwọn honorable wa kí n fi ìdùnnú mi hàn ní kúrò bíbá yìí ní àsìkò tó tọ́ àti bí ó ṣe yẹ. Mo dúpẹ́ lọ́wọ́ clerk of the house, ọ̀gá àgbà akọ̀wé. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n bá
speaker ṣiṣẹ́ wọ́n yọjú mo dúpẹ́ lọ́wọ́ àwọn legal officer mi ìfẹ́ wọ ọ̀dọ̀ wọn ni gbogbo wọn náà ni wọ́n fi jókòó yẹ wá sí àìmọye tó fẹ́ wá tí wọ́n wò pé àsọ fún wọn míì sọ pé irọ́ ló pa àwọn jọ máa ṣe ni ìfẹ́ nìyẹn kì í ṣe ohun tó fẹ́ jẹ ni wọn ò rí nínú ẹbí wọn àwọn fámìlì wa fámìlì tọ̀bùn ẹ ṣé mo dúpẹ́ o àwọn fámìlì ìyàwó mi bá dùn mo dúpẹ́ pẹ́ mi pọ̀ Wàsíù gan fún rẹ̀ K1 I want to appreciate him because ó sọ fún mi ó ní ó fẹ́ ṣèyàwó sọ fún mi màá wá bẹ̀ màá kólù mi wá màá wá ṣeré fún ẹ owó mi nígbà lọ́wọ́ ẹ màá dẹ̀ tètè débẹ̀ a dẹ̀ dúpẹ́ pé ó débẹ̀ lásìkò ó dẹ̀ fi eré dá wa ní ara yá mo fi ẹ̀mí ìmoore hàn àwọn oníwèé ìròyìn ilẹ̀kùn rẹpẹtẹ ọ̀gá wa mo kàn fẹ́ fi ìdùnnú hàn ni mo dẹ̀ fẹ́ fi ẹ̀mí ìmoore hàn wípé mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ láwọn èèyàn wa tí wọ́n dúró tì wá especially àwọn honourable member nítorí ìkànnì ìfẹ́ ṣe òbéèrè ó ní ẹ̀yin honourable member ẹ̀ lè ṣe kẹ́ má dúró tira yín wo bẹ́sẹ̀ wọ́n ṣe pé ṣámṣám mo dúpẹ́ lọ́wọ́ yín o ojú òní tì yín o gbogbo wa náà la máa rí nǹkan rí bára wa ṣe ẹni tó ti ṣe kò ní bàjẹ́ àwọn tó dẹ̀ fẹ́ ṣe náà wọ́n á rẹ̀ mí ṣe àdẹ̀jọ́ máa péjú ṣe ni nínú ọlọ́lá pẹ̀lú àlàáfíà ara mo dúpẹ́ lọ́wọ́ gbogbo mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pàtàkì tí òjò rọ̀ tí òrùn tó rọ̀ pọ̀ jù tó lè òjà táwọn tó wá tí wọn ò fọwọ́ gún tí ò sí jàǹbá ìkọlù Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ẹ o mo dúpẹ́ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ẹ ṣé gan ni God bless you sir. aṣòfin Láyọ̀dé ẹni nǹkan sọ ni. olùdarí ṣe púpọ̀ Yorùbá ní kẹ́ sọ. Yorùbá náà ń sọ sà níwọ̀n tí ọ̀rẹ́bù tọ̀gùn ń dúpẹ́ èmi náà bá wọn dúpẹ́ pé gbogbo ara máa rí nǹkan rí bára wa ṣe ṣùgbọ́n mo wá rí pé inú ọpẹ́ yẹn gan àti fẹ́ máa ní àsìkò lọ́pọ̀lú gbogbo àwọn orúkọ tí wọ́n pè fún wa pé ó wà mo wá fẹ́ ní kẹjọ torí ọ̀nàrẹ́bù Ṣọ́lájà ń ṣe public account estate lọ́wọ́ kí wọ́n yọ sí wọn. wọ́n ṣe kí ni. kán dọ́dọ̀ ọ̀nàrẹ́bù Ṣọ́lájà. alikódọ́dọ̀ wọn. ní public account sa. alikódọ́dọ̀ wọn. ẹ gbọ́ gbogbo orúkọ tó ń kà kalẹ̀ àwọn tó wà. wọn ka orúkọ aṣòfin Ṣọ́lájà. àní ẹjẹ́ kan débẹ̀ ẹ gbọ́ gbogbo orúkọ tó ń kà látòrí chief of staff ẹ kí ọ̀nàrẹ́bù tọ̀mọdé ọ̀dọ̀ ọ̀nàrẹ́bù Ṣọ́lájà so ká lè tún ọpẹ́ yẹn dáadáa sà. ok o. yes sir. agbọ́. yes sir. ọ̀nàrẹ́bù aṣòfin tọ̀gbọ̀n sọ pé wọn ṣẹ́fẹ́ nìkan sọ sí àbí ẹ ti. olùdarí bó ṣe dá nìyẹn bó ṣe dá lọ́ ṣe sọ yẹn afẹ̀kọ́ máa ń dúró tira wá ń bì náà ni ẹ̀yin àgbàlagbà lẹ sọ pé ìjókòó yìí ó kọ́kọ́ jẹ́ pàtàkì tó tẹ̀wọ̀n jù ìjókòó tó kù àátẹ̀lé tabati kúrò ń bí àdọ́dọ̀ ọ̀nàrẹ́bù Ṣọ́lájà ẹ ṣé gan ni. ẹ ṣe adúpẹ́ fún Ọlọ́run ẹ kú àṣeyẹ ẹ̀yin ìyàwó ò ní mẹ́ni adùnlá máa rí nínú lẹ́yìn ìgbéyàwó ètò ìmúṣẹ́ ṣe ètò ní olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ. olùdarí ètò ìmúṣẹ́ṣe tòní ó dá lórí ìgbékalẹ̀ àbọ̀ ìwádìí fún àbá òfin ilé aṣòfin òǹkà 23 nípa àbá òfin yunifásitì ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó ọdún 2021. kí a lè gba ìgbékalẹ̀ àbọ̀ ìwádìí yìí mo fẹ́ dá alábàá wípé ká yí ìjókòó padà sí ìjókòó ìgbìmọ̀ gbogbo ilé mo dá alábàá. aṣòfin Tìjání Surajudeen. ẹ ṣé olùdarí mo dìde láti kí àbá náà lẹ́yìn. gbogbo ẹni tó faramọ́ kan sọ wípé bẹ́ẹ̀ ni àwọn tí ò faramọ́ kan sọ wípé bẹ́ẹ̀ kọ́ àwọn bẹ́ẹ̀ ni náà pọ̀ jùlọ. aṣòfin
Owólabí. Ẹ ṣé olùdarí, ẹ káàsán olùdarí, ẹ káàsán gbogbo ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Àbọ̀ ìwádìí ìgbìmọ̀ ilé àbójútó ètò ẹ̀kọ́ ní àwọn ilé ìwé gíga lórí àbá òfin fún òfin láti ṣe ìdásílẹ̀ yunifásítì ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó àti fún àwọn ìdí mìíràn tí ó rọ̀ mọ́. Olùdarí àti gbogbo ọmọ ẹgbẹ́ aṣòfin ìfáàrà ní àsìkò ìjókòó ilé ní ọjọ́ kìíní oṣù keje ọdún 2021 ìjíròrò wáyé lórí àbá òfin fún òfin láti ṣe ìdásílẹ̀ yunifásítì ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó àti fún àwọn ìdí mìíràn tí ó rọ̀ mọ́. Wọ́n sì gbé iṣẹ́ ìwádìí fínífíní lórí rẹ̀ fún ìgbìmọ̀ ilé àbójútó ètò ẹ̀kọ́ ní àwọn ilé ìwé gíga. Ìgbìmọ̀ náà ṣe ìpàdé ìta gbangba ní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹta oṣù kẹjọ ọdún 2021 ní pápá ibi ìpàdé ilé aṣòfin níbi tí àwọn alẹ́nulọ́rọ̀ ti péjú pésẹ̀ tí wọ́n sọ èrò wọn tí àwọn mìíràn sì fi èrò wọn ṣọwọ́. Olùdarí, mo fẹ́ tọrọ àyè láti lọ síbi àbá tó wà ní ibi ojú ìwé kẹrin. Ẹ ṣé olùdarí. Ojú ìwé kẹrin page. Ẹ ṣé olùdarí. Látàrí àwọn àkíyèsí òkè yìí, ìgbìmọ̀ dábàá báyìí pé kí a yọ àkọ́rí gígùn àbá òfin yìí kí a rọ́pò rẹ̀ kí ó kà báyìí: A bill for a law to provide for the establishment, constitution, functions, and administration of the Lagos State University of Education and for connected purposes. Ní abala ti oríkì, kí a yọ oríkì ọ̀rọ̀ yìí commissioner kúrò kí a fi oríkì special adviser tí ó túmọ̀ sí to mean the special adviser for education. Kí a yọ oríkì ọ̀rọ̀ yìí UNIDLAG kúrò kí a fi oríkì LSHA sí tí ó túmọ̀ sí Lagos State University of Education. Ní ìpín kejì níbi àkíyèsí, kí a kọ of the Lagos State University of Education LSHA sí ẹ̀yìn ọ̀rọ̀ yìí establishment. Kí ó kà báyìí: Establishment of the Lagos State University of Education. 4. Kí a yọ ìpín kẹta àbá òfin yìí tí àkíyèsí rẹ̀ jẹ́ objectives of the university kí a rọ́pò rẹ̀ báyìí: Objectives of the university. A. Form an apex of the educational system for molding and training teachers in the state with facilities for learning and to give instruction and training in such branches of education as the university shall deem fit to enable students obtain the advantage of liberal education. B. Provide high-level manpower with the capacity for self-employment and entrepreneurship. C. Encourage the advancement of learning and provide opportunity for acquiring higher qualification in education. D. Provide access for citizens of the state to higher education irrespective of social status or income. And E. Meet the specific manpower needs of the state in respect of education and teaching. 5. Kí a yọ ìpín kẹrin àbá òfin yìí tí àkíyèsí rẹ̀ jẹ́ composition of the university kí a tún kọ kí a rọ́pò rẹ̀ báyìí. Constituent bodies and authorities of the university. 4. 1. The university shall consist of the following: A chancellor. B, a pro-chancellor and a council. C, a vice-chancellor and a senate. D, the congregation. E, the convocation. F, the campuses and centers of the university. G, the faculties, colleges, institutes, and other teaching and research units of the university. H,
The persons holding the offices constituted by the first schedule to this law, except those mentioned in paragraphs A to C of this subsection. I. All graduates and undergraduates of the university, and J. All other persons who are members of the university in accordance with provisions made by statute in that behalf. 2. The second schedule of this law shall have effect with respect to the principal officers of the university mentioned in subsection 1 of this section. 3. Subject to section 11 of this law, provision shall be made by statutes with respect to the constitution of this council, the Senate, congregation, and convocation. Ní ìpín karùn-ún àbá òfin yìí tí àkíyèsí rẹ̀ jẹ́ powers of the university, kí a fi àwọn ìpín àfọ̀ tuntun wọ̀nyí sí. FF. Conduct research with particular reference to research in the field of education, development, and other related studies. GG. Stimulates development in teaching and education related courses. The state through continuing education, applied research, technical assistance. Consultancy services, direct consultation, informational services, internship programs, and students' industrial work experience schemes. HH. Provides special training courses in teaching and education on related subjects for such persons as may be prescribed, taking into account at all times the requirements of the National Universities Commission, NUC, as applicable. II. Promotes research and other means of knowledge and practical application to educational, social, cultural, economic, environmental, scientific, technological, and ecological problems. JJ. Provides services that have practical applications in all facets of the educational system, government, and in all areas of human development. KK. Undertake undergraduate and postgraduate courses in education and related disciplines in such areas as humanities, sciences, information and technology, social and management sciences, special and professional education, vocational and technology education, and any other relevant aspect of study in education established under this law. And LL. Undertake other activities appropriate for a university of the highest standard. 7. Kí a yọ abala ìpín dídì ní ìpín karùn-ún. 8. Kí a ṣẹ̀dá ìpín keje 3 báyìí. The pro-chancellor shall be a chairman of the council. 9. Ìpín kẹjọ 1Q. Ìlà kínní kí a yọ ọ̀rọ̀ yìí fellowships lẹ́yìn honorary kí a kọ degrees sí kí a kọ sí ibi gbogbo tí ó jẹyọ nínú àbá òfin yìí. Ìpín kọkànlá 1G ìlà kínní kí a yọ ọ̀rọ̀ yìí memberships lẹ́yìn fellowships kí a kọ síbi gbogbo tí ó jẹyọ nínú àbá òfin yìí. 11. Kí a kọ abala ìpín kẹta sí ìkẹrìndínlógún kí ó kà báyìí. A staff appointed under this section may be removed from the office in accordance with the terms of his contract of service or in exercise of powers of disciplinary control conferred by this law. 12. Kí a fi abala ìpín 7 àti 8 sí ìpín kẹrìndínlógún kí ó kà báyìí. Disciplines of erring students. 7. The Vice Chancellor may empower the Dean of Student Affairs or other establishment of the university to discipline students other than way of rustication or expulsion from the university for any breach of hostel rules, provided that any such delegation shall be revocable at will and shall not preclude the Vice Chancellor from exercising any of these powers. 8. The Council, acting in accordance with the advice of the Vice Chancellor and the Senate, may make ordinances governing the discipline of students and may prescribe in such ordinances
watch acts or omissions the part of students shall, for the purpose of this section, constitute misconduct. Kí a 13 kí a tún ìpín kejìdínlógún 18(1)(c) kó kà báyìí 65 years of non-teaching staff, kí a yọ non-academic staff, kí a fi non-teaching staff rọ́pò àti níbi gbogbo tí ó jẹyọ nínú àbá òfin yìí. 14 kí a tún ìpín kọkàndínlógún tí àkíyèsí rẹ̀ jẹ́ powers of the university to make statutes kọ́ báyìí powers of the university to make statutes. Subject to the provisions of this law, statutes may be made to prescribe or regulate any or all of the following matters. A. Provide for or alter the composition or constitution of the council, the senate, or any other authority of this university. B. Provide for the functions and procedure of the authorities and constituent bodies of the university and other matters relating to such authorities and bodies. C. Provide for the establishment of a new campus, college, or faculty, or for the amendment or revocation of any statute by which a campus, college, or faculty is established. D. Make provisions for the appointment, continuance in office, and the functions of the officers of the university where such matters have not been provided for by this law. E. The procedure for the appointment and the terms and conditions of service of and the exercise of disciplinary control over the academic staff, the administrative staff, and other staff of the university. F. The affiliation and admission to the University of Education or research institutions and the establishment of affiliated institutions. G. The admission of students, their discipline and welfare. H. The conferment of honorary degrees. I. All other matters which, under the provisions of this law, may be authorized or required to be prescribed or regulated by statutes. And J. All other provisions consistent with this law may be deemed proper to make for the governance of the university, its members, authorities, and other constituent bodies, or for carrying out the work of the university and the promotion of its objectives. 2. The statutes contained in the schedules to this law shall be the first statutes of the university and shall be deemed to have been in accordance with the provisions of this law and shall continue to be in force until such time as amended, reviewed, or revoked by statutes made in the manner prescribed by this law. 3. The power to make statutes shall not be limited by reference to the first or any subsequent statutes or to the subject matters. 4. The powers conferred by this law to make statutes or regulations will include the power to revoke or vary statutes, including the statutes contained in second schedule to this law, but subsequent statutes or regulations may make. 15. Kí a yọ ìpín ogún àbá òfin yìí tí àkíyèsí rẹ̀ jẹ́ powers of the senate or council to make, amend, or revoke statutes. Kí a kọ tuntun. Mode of exercising these statutes. 1. The power of the university to make statutes by the power be the power to exercise only in accordance with the provisions of this law. 2. A proposed statute may be initiated by either the senate or council, but shall not become binding by operative unless it had been approved at a meeting of the council by the votes of a simple majority of the members and assented to by council. 3. A proposed statute will originate either in the senate or in the council and may be approved as required by subsection 2 of this section.
A statute is treated as being made on the date that it receives the visitor's assent. Kí a ṣe 16 kí a ṣe ẹ̀dá ìpín ogún àti ìpín ìkọkànlélógún àti abala ìpín rẹ̀ jẹ́ congregation and the governing council of the university kí ó kà báyìí. Congregation 2020 University, there shall be a congregation of the constitution, functions, and procedure of the congregation shall, subject to the provisions of this law, be prescribed by the statutes and ordinances. The governing council of the university 21:1. There is established for the university a governing council referred to in this law as the council. 2. The constitution and procedure shall, subject to the provisions of this law, be in accordance with such provisions as may be made by statutes. 3. The council shall A. Be the governing authority of the university. B. Have the custody, control, disposition of all the property and finances of the university. C. Set policy, standard, and superintend generally the affairs of the university in any matter not provided for under this law, which appears to promote the interests, objectives, and purpose of the university. 4. Without limiting the generality of the provisions of subsection 3 of this section, the council, subject to the provisions of this law and statutes, shall have the following functions. A. Participate in making amendments or revocation of statutes pursuant to the provisions of this law. B. Make, amend, or revoke ordinances pursuant to the provisions of this law. C. Govern, manage, and regulate the finances, accounts, investments, property, business, and all other similar affairs of the university, and for that purpose. I. Appoint bankers, solicitors, and any other persons or agents as the council may deem expedient. I. Cause proper records to be kept of all sums of money received and expended by the university. I. Keep a book of accounts of the assets or liabilities of the university, and 4. Give a true and fair view of the state of affairs of the university and explain its transactions from time to time. D. Borrow money on behalf of and for the use of the university in line with the extant financial policies of the state. E. Invest any money belonging to, or appertaining to the university and not for the time being required to be expended for any of its purposes. F. Sell, buy, exchange, lease, or accept leases or otherwise dispose of any real or personal property on behalf of the university. G. Provide and maintain the buildings, libraries, laboratories, premises, furniture, apparatus, and other means needed for carrying out the work of the university. H. Enter into, vary, perform, and cancel contracts on behalf of the university. I. Enter into agreements for the incorporation in the university for any other institution and for taking over its rights, property, and liabilities, and for any other purpose not inconsistent with any of the provisions of this law. J. Determine in consultation with the Senate all university fees. K. Establish, after considering the recommendation of the Senate, campuses, colleges, schools, faculties, boards, departments, and other units of learning and research, and prescribe their organization, constitution, and functions, as well as modify or revise the same. L. Authorize, after considering the recommendations of the Senate in that behalf, the establishments for the academic staff in the university, and with the approval of the Senate, to suspend or abolish any academic post except a post created by the law or these statutes. M. Establish for the administrative staff and other staff in the university
and to suspend or abolish any such posts other than posts created by this law or the statutes. N. Make appointments authorized by this law and the statutes. O. Regulate the salaries and determine the conditions of service of all staff employed by the university, provided that such salaries and conditions of service shall not be poorer, but shall compare with that applicable in other public universities of science and technology in Nigeria. P. Exercise powers of removal from office and other disciplinary control over the academic staff, the administrative staff, and all other staff of the university. Q. Institute in consultation with the Senate and subject to any other such conditions as may be specified by the Council, fellowships, students, scholarships, bursaries, prizes, medals, and other endowments and aids to study and research. R. Promote and make provisions for research within the university. S. Award honorary degree and other distinctions in accordance with such provisions as may be made by statutes in that behalf. T. Supervise the residence, control and discipline, and make arrangements for the general welfare and health of the students. U. Provide for the welfare of all persons employed by the university, including the spouses and dependents of such persons, by paying to them pensions or other retirement benefits and benevolent superannuation or other similar funds. V. Perform all other such functions as may be conferred on the Council to carry into effect the provisions of this law, the statutes, ordinances, and regulations as they may concern the Council. 5. Without prejudice to the provisions of subsection 4 of this section, the Council may solicit and invite private partners to invest in the university, its programs, and objectives. 6. Any partnership, collaboration, or engagement with private sector partners may be fully or partly operated by such collaborating party, but shall be in furtherance of the overall objectives of the university under this law. 7. The Council may constitute boards, committees, or other bodies for the purpose of making recommendations in respect of any of the functions under this law. 8. The Council may delegate any of its functions under this law to the chairman or any other person or members as the Council may appoint, provided that A. Any such delegation shall be revocable at will and shall not preclude the Council from exercising any of its functions under this law. B. The Council shall not delegate its powers to participate in the making, amending, or revocation of statutes, or to make, amend, or revoke such ordinances. Renumber subsequent subclauses, clauses and subclauses accordingly. 17. Kí a ṣe ẹ̀dá ìpín kejìlélógún tí ó di ìpín kẹtàlélógún, kí a ṣe ẹ̀dá abala ìpín tuntun abala ìpín. 2. Notwithstanding the provisions of subsection 1 above, the visitor may remove any member of the Council if the visitor is satisfied that it is the interest of the public to do so. Kí a yọ ìpín kọkàndínlọ́gbọ̀n àbá òfin yìí pátápátá. 19. Ìpín ọgbọ̀n ìlà kejì, kí a kọ in line with the financial regulation of the state saying accounts. 20. Ìpín kọkànlélọ́gbọ̀n ìlà kẹta, kí a yọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí: House of Assembly níwájú state, kí a kọ Executive Council. Ìpín kẹtàlélọ́gbọ̀n ìlà kẹta, kí a yọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí in line with the Audit Law of Lagos State 2015 saying state.
22 kí a yọ ìpín kẹtàdínláàdọ́ta àbá òfin yìí tí àkíyèsí rẹ̀ jẹ́ leave of absence kí a kọ grant of leave 47(1). A member of the academic and administrative or other staff may be granted any of the following leaves: A. Leave of absence. B. Study leave. C. Sabbatical leave, or such terms and conditions as may be regulated by statute or contract of appointment. 2. Subject to the provisions of this law or the statutes made pursuant to this law, the period of leave granted shall not be more than 5 years. 3. An officer must have served continuously for a minimum period of 4 years after resumption from a previous leave to benefit from another. Ìpìlẹ̀ àádọ́ta ìlà kẹta kí a fi an initial charge of 2 million naira and sẹ́yìn to article ètò kínní article kínní abẹ́ deputy vice chancellors item 1 ìlà kínní kí a yọ ọ̀rọ̀ yìí council lẹ́yìn dẹ̀ kí a kọ senate sí. Ètò kínní article kínní abẹ́ deputy vice chancellors item 2 ìlà kejì kí a yọ àwọn ọ̀rọ̀ yìí a single term of 5 years only lẹ́yìn 4 kí a kọ 2 years renewable only. Kí a tún ètò kejì article kìíní kọ báyìí 1A. The pro-chancellor to be appointed by the governor shall be the chairman of the council but shall not be a civil servant. Ètò kejì article kìíní abẹ́ deputy vice chancellor item kẹta ìlà kejì kí a yọ 3 lẹ́yìn of kí a kọ 2 kí a tún yọ council lẹ́yìn ibẹ̀ kí a kọ senate. Abẹ́ ìpèsè tí ó ní ṣe pẹ̀lú registrar, the bursar, the university librarian ní ìpín àfọ kejì a kí a yọ inclusive of 1 year sabbatical lẹ́yìn only. Bákan náà abẹ́ ìpèsè tí ó ní ṣe pẹ̀lú registrar, the bursar, the university librarian kí a yọ ìpín àfọ kẹta kúrò 30 síbẹ̀ ní ètò kìíní article kìíní kí a ṣẹ̀dá ẹsẹ̀ ètò tuntun kí ó kà báyìí. The vice chancellor shall be a professor with a minimum of 7 years experience with academic and administrative leadership, a person of proven integrity, computer literate, a person with clear vision for the development of the university in context of the university philosophy. Ní ètò kejì kí a yọ átíkù karùn-ún pátápátá ní ẹ̀tẹ́títú ní ètò kejì átíkù kẹẹ̀ẹ́dógún kí a yọ council kí a kọ senate rọ́pò. 7 káàdì ìgbìmọ̀ fi ìmoore hàn sí olùdarí àti gbogbo ọmọ ẹgbẹ́ aṣòfin fún àǹfààní tí ẹ fún wa láti ṣe iṣẹ́ yìí. Bákan náà adúpẹ́ lọ́wọ́ adélé akọ̀wé àgbà ilé gbogbo àwọn akọ̀wé àgbà ilé àti gbogbo àwọn alábàáṣiṣẹ́ ìgbìmọ̀ fún iṣẹ́ takuntakun tó mú iṣẹ́ yìí yọrí sí rere. Ẹ ṣé púpọ̀ aṣòfin Owólabí IAO ìgbìmọ̀lé àbójútó ètò ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú àwọn iléèwé gíga ọjọ́ kọkànlá oṣù kọkànlá ọdún 2021. Ẹ ṣé olùdarí. Ẹ ṣé ẹ kú ohun aṣòfin ọlárẹ̀wájú àfínní. Ẹ ṣé olùdarí, mo dá alábàágbéta gba àbọ̀ ìwádìí yìí fún ìjíròrò. Aṣòfin Adéwálé Tèmítọ́pẹ́. Ẹ ṣé olùdarí, mo kí àbá náà lẹ́yìn. Gbogbo ẹni tó bá faramọ́ kan sọ wípé bẹ́ẹ̀ ni, àwọn tí ò faramọ́ kan sọ wípé bẹ́ẹ̀ kọ́, àwọn tó sọ wípé bẹ́ẹ̀ ni náà pọ̀ jùlọ. Lórí gbogbo ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ. Ẹ ṣé olùdarí, mo lu alága ìgbìmọ̀
ti ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ gíga mo lù ní ọ̀nẹ́rù Àjàní mo lù ní ọ̀gọ́ ẹnu fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe nípa ìgbékalẹ̀ ìwádìí nípa àbá òfin tí a wà lórí ẹ̀ yìí. Wọ́n ṣiṣẹ́ tó dáa ṣùgbọ́n mo rí ibì kan nínú ètò tí wọ́n gbé síwájú wa tí à ń láti kọbi ara sí púpọ̀ ká má bàa fi iná sí orí òrùlé sùn. Nígbà tí a ṣe àbọ̀ ìwádìí lórí yunifásitì ìmọ̀ ẹ̀rọ University of Science and Technology, a sọ pàtó nínú àbá òfin yẹn wípé ọgbà tí a máa mú ní gbòógì fún orúkọ yunifásitì yẹn nínú èyí tí wọ́n kà tán yìí kò sí nǹkan kan tó jọ èyí tó fẹ́ mú ní gbòógì yálà ọgbà ìkàwé Ìjàníkíní àbí ọgbà ìkàwé Ináforíjà. Tí a bá fi eléyìí lẹ̀ láì jẹ́ pé a yànnàná ẹ̀ adẹ̀fẹ́nu kò lórí ẹ̀, wọ́n bá ṣe bẹ́ẹ̀ tó bá fọwọ́ sí àbádòfin yìí ó máa fa wàhálà púpọ̀ nítorí kò sí ẹni tí nǹkan rí òun. Èmi dẹ̀rù pé àìtéyínká ni a máa fọwọ́ bò, tá a bá téyínká a máa sọ ní pàtó ni. Ọgbà méjìlá ní ìpínlẹ̀ Èkó tí wọ́n ti ń ṣe ìkọ́nilẹ́kọ̀ọ́ àwọn olùkọ́ni. Ìkan wà fún ìkọ́nilẹ́kọ̀ọ́ àwọn olùkọ́ni fún àwọn iléèwé kéréje ìyẹn ni tó wà nínú Foríjà. Ìkan wà tó jẹ́ wípé ìkọ́nilẹ́kọ̀ọ́ àwọn olùkọ́ fún àwọn ilé ẹ̀kọ́ gíga tí a ti dálẹ̀ ní 1959. Ináforíjà ó dẹ̀ ń gbé 1998 bí nǹkan ni wọ́n dálẹ̀. Ìyíkìí tí ò bá ń wù bẹ́ẹ̀ tá a bá fẹ́ fọwọ́ mú ó yẹ ká sọ ní pàtó pé ilé ọgbà ẹ̀kọ́ tá a fẹ́ mú ní gbòógì tí àwọn onígbọ̀n pè ní main campus òun ni eléyìí gẹ́gẹ́ bá a ṣe ṣe ti technology. Ṣùgbọ́n tá a bá kàn dákẹ́ lórí ẹ̀ àríwá ta lórí ẹ̀ tó bá yá tèmi ni ẹgbà tèmi ni ẹmú ló máa jẹ lórí ẹ̀. Òfin dẹ̀ ní nǹkan tí òfin bá ti panu mọ́ tí ó sọ̀rọ̀ lórí ẹ̀ a lè mú ní òkúkúdùn. So ká kúkú ṣiṣẹ́ wa tán bó ṣe yẹ ká ṣe é, ká sọ ní pàtó èyí tá a fẹ́ mú ní main campus, tá a fẹ́ mú ní ilé ọgbà gbòógì láàrin méjèèjì yìí kó bá òfin yìí lọ. Kò ní jẹ́ pé tá a bá ti ṣòfin tán àìṣẹ̀ tún máa ń sọ wọ́n ti tabako míì ti ń padà sí ọ̀dọ̀ gómìnà ni. Ilé ìgbìmọ̀ aṣòfin tó ń ṣojú gbogbo àwọn ará ìpínlẹ̀ Èkó, àwọn èèyàn ìpínlẹ̀ Èkó ní eléyìí. Ó yẹ ká lè sọ ní pàtó èwo ni main campus lórí ẹ̀. Ìyẹn àkọ́kọ́ tí mo rí. Ìkejì tí mo tún ṣàkíyèsí ni wípé orúkọ wo gangan ló fẹ́ jẹ́. Lagos State University of Education LSHA ló bá òfin wá. Ní LSHA ni a ṣe yànnàná pé kán ṣe nísìn. Ṣùgbọ́n èyí tó bá òfin wá gangan ni University of Education Lagos UNEDLAC. Méjèèjì ló dáa. Mo dẹ̀ kí àwọn ìgbìmọ̀ fún ètò tó ń mú wá síwájú wa. Èmi ò bá rò wípé kò bá dáa bí
a fi sílẹ̀ gẹ́gẹ́ bí University of Education Lagos. Lagos State University of Education LSHA tá a bá pè tá a bá wò bí ìgbà tó jẹ́ pé LSHA yẹn gan ó dàbí ẹ̀ka Lagos State University LASU ni LSHA bẹ́ẹ̀ni ṣe rí nìyẹn bóyá ṣe lè máa dán bẹ́ẹ̀ tí àwọn ìlú bí wà bẹ́ẹ̀ pé ẹ̀ka a department in LSHA kò bí lọ́wọ́ ká tẹ̀lé nǹkan tó ń ṣe ní state mi a ní TASUET èmi fi pé ó dùn pé ó bẹ́nu mú tá a bá sọ ní tá a bá fílẹ̀ ní University of Education Lagos. So àwọn nǹkan méjì tí mo rí ń bẹ̀ nìyẹn olùdarí kí n fàyílẹ̀ fún àwọn tó kù láti mú òfin ẹ ṣé mo dúpẹ́. ẹ kú ohun aṣòfin tọ̀bùn. ẹ ṣé olùdarí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ, mo dúpẹ́ lọ́wọ́ alága fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe àtàwọn ògbìmọ̀ ó múnádóko, èmi náà lù yín ní ọ̀gọ̀ ẹnu. Lákọ̀ọ́kọ́ ohun tó mú mi dúpẹ́ lọ́wọ́ olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ ni àkíyèsí pàtàkì tí wọ́n pè wá sí lórí ibi tí a máa fi ṣe olú ibùjókòó yunifásitì yẹn. Mo rántí wípé nígbà tí a sọ ń bí àti bàtà dé gbàgede tí a pè gbogbo àwọn aráàlú sí, ohun tí àwọn aráàlú sọ bó tẹ̀ jẹ́ wípé ọ̀tún fẹ́ kó wà lọ́dọ̀ òun òsì fẹ́ kó wà lọ́dọ̀ òun, àmọ́ àwọn tí wọ́n wá láti Ẹ̀pẹ́ àti Náforíjà, ohun tí wọ́n ṣe tí wọ́n sọ níjọ́ yẹn tí mo rántí ni wípé wọ́n gbé ìdí pàtàkì tí ó ṣe ní láti wà níbẹ̀ yẹn wọ́n gbé kalẹ̀. Wọ́n ní lákọ̀ọ́kọ́ lótìtọ́ àti lódodo èyí tó wà ní Ìjànikin ó ti bẹ̀rẹ̀ láti 1959 pé ti Ẹ̀pẹ́ 1989 ni wọ́n bẹ̀rẹ̀. Àmọ́ tí a bá wò ó pé yunifásitì láti fi àyè sílẹ̀ fún ìdàgbà kí wọ́n gbòòrò tó bá dọjọ́ iwájú lórí ilẹ̀, wọ́n ní Náforíjà ló wà, ìkan nìyẹn. Ìkejì, wọ́n ní division 5 ní Badagry axis, ní Badagry division, ẹ má bínú, ní agbègbè Badagry Àgbàdárìgì, ibẹ̀ ní Lagos State University fìdí tẹ̀dó sí. Wọ́n ní tá bá wo Ìkòròdú, ibẹ̀ la fi University of Technology wọ́n tẹ̀dó sí. Ìkẹjà LASUCON, wọ́n níbẹ̀ ni wọ́n tẹ̀dó sí. Wọ́n sọ gbogbo bí wọ́n ṣe tẹ̀dó káàkiri pé tí wọ́n bá lè fi ibi ìjókòó wọn yẹn sí agbègbè Ẹ̀pẹ́ division, kò ní jẹ́ wípé gbogbo iléèwé gíga tí ó wà káàkiri kò sí kankan ń bẹ̀, àti wípé ká má wo èní ká wo ọjọ́ iwájú tó jẹ́ wípé àyè máa wà fún àti dàgbàsókè tí wọ́n máa lè túkàsà tó máa lè ṣe mọ́ ṣe fẹ́ pèsè kan fi sí Ẹ̀pẹ́. Àmọ́ ńgbà tèmi náà ò rí ṣe ni mo rò pé mo máa gbé jáde wípé kí ló dé tó kúkú fi ibi tí wọ́n fi sí. So ìyẹn mo ṣe dúpẹ́ lọ́wọ́ olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jù tó tètè sọ síta wípé ibi tí ó dàbí wípé ìfẹnukò sí wà, bó tẹ̀ jẹ́ pé ọ̀tún ń fà òsì ń fà, ibi tí ìfẹnukò sí wà níjọ́ yẹn tí àwọn ọba aládé tí wọ́n jọ wò láàrin ara wọn, òun ni wípé kó jẹ́ kó wá síbẹ̀ yẹn. Àmọ́ ohun tí ilé bá ti sọ a lè ṣe tiwa lọ́tọ̀, àmọ́ bí aṣojú tó wá láti agbègbè yẹn, mo fẹ́ rọ àwọn ẹlẹgbẹ́ mi, mo dẹ̀ fẹ́ bẹ̀ wọ́n wípé kó jẹ́ kó wà ń bẹ̀ yẹn torí ọjọ́ iwájú, torí òfin ni, tó bá ti wà nínú òfin kò ṣeé yí padà, Ọlọ́run ní dójú tì wá. Lẹ́yìn yẹn sà, àwọn nǹkan tí mi kàn tún rí
nínú ìwé tí wọ́n ṣe torí wọ́n ṣiṣẹ́ tó péye a rí wípé ní abala ìkẹsàn-án mo kàn ń wò náà ní òyìnbó lọ́ fi kọ́ wọ́n ní àwọn governing council yẹn wọ́n máa lágbára to buy to sell buy exchange lease accept lease or dispose any real or personal property on behalf of the university. èmi rò pé this may be too agbára yẹn lè pọ̀ jù pé bẹ́ẹ̀mi ṣe rí nìyẹn wípé wọ́n lè rà wọ́n lè yí padà wọ́n lè tà ẹni kí ni ohunkóhun àbí tó bá jẹ́ nǹkan àmúṣọrọ̀ tó jẹ́ ti yunifásitì yẹn tí a bá filẹ̀ bẹ́ẹ̀ agbára yẹn máa pọ̀ jù wọ́n lè kọ́lé kọ́ fúnra wọn ta kí ló máa jẹ́ ìgbẹ̀yìn inú yunifásitì yẹn. lẹ́yìn yẹn ibì kan wà tí ò yé mi tí mo fẹ́ kí alága nànà náà yé mi ìyẹn ní abala kẹwàá ní tí wọ́n ní alifábẹ́ẹ̀tì U wọ́n fi òyìnbó kọ́ wọ́n ní provide for the welfare of persons employed by the university wọ́n wá ní including the spouse and dependents of such person by paying to them money pension or other retirement benefits and benevolent superannuations or other similar fund. ibẹ̀ yẹn fẹ́ dojúmọ́ mi lọ́wọ́ wípé tí ó bá di wípé wọ́n lè gba owó wọ́n lè gba benefit tí ó ṣe wípé tí àwọn tí ò ṣiṣẹ́ ń bẹ̀ tó jẹ́ pé àwọn dependent ṣé wọ́n tún máa ní agbára láti máa san owó fún wọn ni sòyẹ́ ibẹ̀ yẹn mo fẹ́ kí wọ́n bá wa yànnàná ẹ̀ lẹ́yìn yẹn mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé gan ni. ẹ ṣé aṣòfin Àkàndé Fútọ̀. ẹ ṣé olùdarí kí n tó mẹ́nu bà ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe àtúnṣe ọ̀rọ̀ tí amòfin Tọ̀gún sọ ní ọjọ́ tí wọ́n ṣe apẹnulérò tí gbogbo wa fi ṣe ìpàdé ìta gbangba àwọn ọba tó wá láti Ẹ̀pẹ́ wọ́n ń bẹ̀bẹ̀ fún àwọn ọba tó wá láti Ọ̀jọ́ ní Ọ̀jọ́ àwọn náà ń bẹ̀bẹ̀ fún mo fẹ́ sọ bóyá kọ́ mọ̀ pé Professor Samuel ó bẹ̀bẹ̀ pé kí wọ́n filẹ̀ ń bẹ̀ ní Ìjànikin ṣùgbọ́n ìyẹn gangan nǹkan mo fẹ́ fi tún àárín yẹn ṣe kì í ṣe gbogbo èèyàn ló gbà ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣe àkíyèsí wa sí nǹkan kan lákọ̀ọ́kọ́ tí wọ́n bá nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ń sọ pé kán sọ iléèwé di fásitì ACOID ló bẹ̀rẹ̀ mọ́kúpẹ́d wọn ò gbégbèsè yẹn rárá ìyẹn àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì tí kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n fẹ́ sọ di fásitì wọ́n kọ lẹ́tà sí àjọ tó rí sí NUC tó rí sí registration or approval wọ́n kọ lẹ́tà sí wọn àwọn ACOID ni wọ́n wá ń wò lóòrèkóòrè bóyá wọ́n ní gbogbo àwọn nǹkan tó péye ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nítorí pé ká má bàa ṣiṣẹ́ dànù ó ní àwọn nǹkan tí wọ́n máa ń wò kó tó di pé àwọn àjọ NUC wọ́n sọ ibẹ̀ di university lára ẹ̀ ní wọ́n máa ń wo wípé àwọn òṣìṣẹ́ mélòó ni wọ́n ní in percentage ní ìpín ọgọ́rùn-ún wọ́n wo 32%. wọ́n wo àwọn iṣẹ́ tó ń ṣe ìmúṣẹ́ṣe content wọ́n wo 23%. that is sọ̀rí ẹ̀kọ́ wọ́n wo physical facility wọ́n wo 25%. wọ́n wo library ibi tí wọ́n ti ń kàwé wọ́n wo 12%. wọ́n wo ìṣúná owó báwo wọ́n ṣe máa ṣe ìṣúná owó wọ́n wo 5%. wọ́n wá wo kí ni ìgbéga àwọn òṣìṣẹ́ wọ́n wo 3%. gbogbo ẹ̀ wá jẹ́ ọgọ́rùn-ún. tí ẹ bá wò ó kí a lọ physically ẹ lọ
lọ sí accord kẹlọ wo nǹkan tó wà nílẹ̀ bẹ́ẹ̀ àwọn tó jẹ́ pé doctorate degree tí wọ́n ní doctorate degree 80 àwọn tí wọ́n tiẹ̀ ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀kọ́ 3 mẹ́ta àwọn tó jẹ́ pé wọ́n ti fẹ́ parí PhD wọn mẹ́wàá ni wọ́n àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ tó yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọ́n jẹ́ 45 bàbá mẹ́rin kúrò bẹ́ẹ̀ káwá wo kí ni àwọn nǹkan mèremère tó wà ń bẹ̀ tí wọ́n lè sọ di tó lè fi sọ di yunifásitì àwọn aṣọ nípa library. Ọ̀gbẹ́ni aṣòfin Àkàndé olùdarí àti aṣòfin Tọ̀bùn mo wà ń bẹ̀ nígbà tí a ṣe ìpàdé gbogbogbò mo dẹ̀ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ mo mọ̀ wípé àwọn tán wá láti Ẹ̀pẹ́ tí ọbánáforíjà àbí alára àwọn ni wọ́n sọ ti Ẹ̀pẹ́ àwọn tí ọjọ́ wọn sọ ti wọn àmọ́ ohun tá a wá ṣe lẹ́nu kò yẹ ká ṣe á bẹ̀rẹ̀ sí yírò lórí ìyẹn ó yẹ kí a sọ̀rọ̀ sí ìwé tó wà lọ́wájú wa ká jẹ́ kí alága ìgbìmọ̀ yẹn kó sọ ibi tí àwọn gbé ọ̀rọ̀ sí ni ká bá bẹ̀rẹ̀ sí tún debate ẹ̀yin tí wọ́n láti Badagry ẹ bẹ̀rẹ̀ àwọn tí wọ́n láti Ẹ̀pẹ́ náà wọ́n á bẹ̀rẹ̀ àyẹn kọ́ la fẹ́ ṣe lénìí a fẹ́ gbọ́ àwọn nǹkan tí wà nínú ìwé tí wọ́n kà fún wa ẹ ti make a point yín olórí ẹ̀mọ́ gbọ́ tó pọ̀ jùlọ ti sọ wípé ó yẹ kán fi ibi tó máa wá sí a máa fún alága láyè láti sọ fún wa ibi tó ń gbé ọ̀rọ̀ sí mo fẹ́ kí àwọn ẹlẹgbẹ́ mi tó kù tó máa sọ̀rọ̀ torí mo ti rí àwọn Badagry tó ti tàn iná ẹ má yẹ ká sọ̀rọ̀ lórí àwọn ọ̀nà méjì náà ti sọ̀rọ̀ lé lórí a máa fún alága láyè ń tẹ́ máa sọ ẹ jẹ́ kó jẹ́ nǹkan tí ó wà nínú ìwé tí ó wà níwájú wa tẹ́ bá ní nǹkan tí ó kù lẹ́yìn ibi tó yẹ kó wà aṣòfin Àkàndé ẹ ṣe olùdarí mo kàn ní kí n sáré sọ díẹ̀ sáré ẹ farabalẹ̀ bẹ̀rẹ̀ sí ṣàlàyé mo farabalẹ̀ díẹ̀ mo sáré náà ni ẹ ṣe gan olùdarí ọ̀rọ̀ bí ebi dùn bẹ́ẹ̀ lọ mo kàn máa ro àwọn ẹlẹgbẹ́ mi kàn jẹ́ kí ìka tó bá tó sínú la fi ń romú kí wọ́n ro ọ̀rọ̀ yẹn dáadáa nítorí pé ìjọba ò ní láti ṣiṣẹ́ bá lọ náwó kó tó máa lọ fẹ́ lọ ṣe. aṣòfin David Setonji. mo dúpẹ́ lọ́wọ́ yín olùdarí mo lè dúpẹ́ lọ́wọ́ alága tí ó ka nǹkan tí à ń sọ̀rọ̀ lórí ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ fún nǹkan táwọn náà sọ gẹ́gẹ́ bí nǹkan tí olùdarí sọ orúkọ ilé ìwé yìí ó wà nínú àkọsílẹ̀ tí chairman committee tọ́ so èmi náà fẹ́ fara mọ́ nǹkan tí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ sọ lórí wípé kí orúkọ ilé ìwé yẹn kó jẹ́ University of Education Lagos nítorí pé tọ́ba ń pè ní LSHA ó dàbí pé LSHA ní gbogbo ayé mọ̀ ó gbọ́n wá dàbí pé department kan ní LSHA ni but orúkọ eléyìí tí wọ́n suggest yẹ àsọ̀tọ̀ yẹ ó dá lẹ́nu ó ṣe gbọ́ sétí nítorí náà ẹ̀mí náà ti fara mọ́ àwọn kan tó tún jẹ mí lógún tí àwọn èèyàn wa tí mo àtúgbọ́ ń pa ẹ̀
olùdarí ti sọ̀rọ̀ lórí ẹ̀ mo kàn wípé léwu yìí ibi tí gẹ́gẹ́ bí ẹ̀rọ Victor Akande ti sọ mo fara mọ́ gbogbo ọ̀nà sọ but nǹkan tí lórí ìtàlọ́ fi kọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín pọ̀ lórí àwọn nǹkan tájọ tí sọ àwọn nǹkan tí mo kàn lè fẹ́ sọ nìyẹn ó tọ́ ẹ ṣé. Aṣòfin Ibrahim Layode, ẹ ṣé olùdarí, mo rò pé gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ àwọn àkíyèsí méjì tí èmi náà fẹ́ pèsè ni ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ ti sọ lórí ẹ̀ pàápàá jùlọ mo rò pé gẹ́gẹ́ bí ìlànà tí ẹ gbé kalẹ̀ fún wa nísìnyí láti lè fi ṣiṣẹ́ pẹ̀lú ìwé tó wà níwájú wa èmi náà fẹ́ fi ara mọ̀ wípé kí a padà sí orí ẹsẹ̀ orúkọ tí òfin yẹn kọ́kọ́ gbé wá sí ilé ìgbìmọ̀ aṣòfin tí ò gbọ́dọ̀ nídìí tí a máa fi ní kí a yọ kúrò padà sí orúkọ tí wọ́n fẹ́ pè yìí èyí tí ó bá wá yẹn ó fi hàn ó dẹ̀ fi dá ẹnikẹ́ni yòówù tí ó bá tẹ̀ síwèé wò a mọ̀ wípé ohun tí à ń sọ nípa iléèwé gíga ti yunifásitì tó ń kọ́ àwọn ní ètò ẹ̀kọ́ ní ìlú Èkó ní àpapọ̀ ni à ń pè tí a bá ń pe àpèjá ẹ̀ èmi náà fi ara mọ́ ìyẹn bákan náà gẹ́gẹ́ bí ìbéèrè tí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ béèrè èmi náà dúró lórí ẹ̀ láì ní àlàyé púpọ̀ nítorí pé kí ni ẹ ti sọ àsìkò ìní kì í ṣe ọjọ́ dìbéètì tá a bá wo ohun tó kún àti èyí tí ó kún jù kódà ojú ló mọ ohun tó yónú mi ò gùn lé orí ọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ láti béèrè wípé àìtóyínká là ń fọ pàápàá jùlọ òfin ní ohun tí a fẹ́ gbé kalẹ̀ á láti ṣe òfin lé ní orí tí a fi ìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀dẹ̀ ṣe pè wá padà nínú ọ̀rọ̀ àwọn honourable tí ó sọ̀rọ̀ Lagos State Government a tún lè ní ohun tá a fẹ́ ṣe yìí a fẹ́ ṣe kó lè yá ni a ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa wá nǹkan kan káàkiri ẹ jẹ́ ká sọ ojú abẹ níkò gẹ́gẹ́ bí nǹkan ṣe wà Èkó Lagos State Government tí a rí wípé a ti tó láti ní nǹkan yìí kódà àwọn náà ti wọ̀ tún wò sí wọ́n dẹ̀ ti rí pé ètò tí a fẹ́ gbé kalẹ̀ yìí kò tún ní pé a ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa béèrè pé kóníkàlùkù wa ń tọrọ ẹ̀kúnlé mi ló dá sí ìta mi ni kó wà ẹ jẹ́ kí ká ṣe nǹkan bó ṣe yẹ kí ó rí bí ó ṣe tọ́ kí a ṣe láti lè jẹ́ kí ìlọsíwájú kó bá ìpínlẹ̀ Èkó fún ibi tí à ń béèrè fún bí ìgbékalẹ̀ ibi tí a fẹ́ gbin obì sí obì ti là ó ti wù níbẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn bàbá wí so mi ò túrò pé àmọ́ máa wádìí ibi tá a fẹ́ gbé lọ ibi tí ó wà náà kí wọ́n kọ orúkọ ọbẹ̀ jáde kó wà nínú ìwé ni kí Olúwa kó ràn wá ṣe ìlú Èkó ò ní bàjẹ́ o. Aṣòfin Agẹ́ Sulaimon. ẹ ṣeun olùdarí ní àkọ́kọ́ máa fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ tí wọ́n ṣe agbátẹrù ọ̀rọ̀ tí ó ń wáyé yìí látòrí chairman àti gbogbo àwọn tí ó jọ fẹ́nu kò iṣẹ́ takuntakun ni wọ́n ṣe ọlọ́run á dẹ̀ jẹ́ kí a máa rí èrè ẹ̀ kò sí rẹpẹtẹ tá a máa sọ nítorí pé olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ ó ti yànnàná àwọn ibi tí ó ní wàhálà díẹ̀díẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn àti pé nírú ọjọ́ ìní kò ń ṣe ọjọ́ tí a máa ṣe gbọ́mi sí lórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ. so fún ìdí èyí a fi gbogbo èyí tó kù a fi pamọ́ ṣùgbọ́n
lórí ọ̀rọ̀ orúkọ tí iléèwé yìí á máa jẹ́ èyí tí wọ́n ti gbé wá síwájú wa tó jẹ́ University of Education Lagos èyí yìí ó dángájíá lórúkọ á dẹ̀ wù mí kí a fi síbẹ̀ bó ṣe wà kọ́lọ́ ń ṣàánú ẹ ṣe. aṣòfin Olúmúyìwá Jímọ̀. ẹ ṣe olùdarí ẹ ti ní ká má lọ síbi tí ibo lọ́ọ́ máa gbé sí ọ̀hún lọ́ọ́ máa gbé sí but tí a bá fi kò síbi kan ibi tó bá ń gómìnà ló máa padà já sí but àwọn mẹ́nu kúrò ń bẹ̀ yẹn náà mo fẹ́ pe àkíyèsí chairman committee mo kọ́kọ́ dúpẹ́ pé wọ́n ṣiṣẹ́ takuntakun lórí iṣẹ́ yìí kò easy láti ṣe irú iṣẹ́ tí wọ́n ṣe ọ̀rọ̀ orúkọ kò ṣorúkọ tabawo LASUED kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ náà a ní LASUT àwọn èèyàn ọ̀dẹ̀ sọ pé torí ó jẹ́ LASUT tí kò jẹ́ the same thing pẹ̀lú LASU àwọn èèyàn mọ̀ yàtọ̀ àwọn èèyàn mọ̀ dín yàtọ̀ nínú Buddha àti herb ọtí ní gbogbo wọn bọ̀ torí kọ wọn yàtọ̀ èmi ò rí nǹkan tí ó bad tàbá filẹ̀ ní LASUED yẹn because tàbá filẹ̀ ní UNILAG yẹn náà ó súnmọ́ UNILAG tó jẹ́ Federal University tàbá dẹ̀ wo system of naming ní nǹkan tó bá jẹ́ ìpínlẹ̀ tèkó a máa ń sábà LASUED ó lọ in that system of naming in nomenclature ó yí ìgbára wọn mú báyìí bọ́tọ́ bá dẹ̀ jẹ́ pé bọ́ ṣe gbé wáyé náà ni ká ṣe gbà mo rò pé ká máa gbà bí ẹni gbàgbọ́ ọtí ìkejì tí mo tún fẹ́ pe àkíyèsí sí kọ́mítì dákẹ́ lọ silent lórí rìpọ́ọ̀tì yẹn lórí the formation of the governing council article 2 ó dẹ̀ wá nu the initial bill sọgbé wá sílé ìgbìmọ̀ aṣòfin yìí lẹ́yìn chairman who is a public servant to be appointed by the governor the vice chancellor of the university the 2 deputy vice chancellor lẹ́yìn yẹn la wá ní representative of Lagos State chapter of all Nigerian Confederation of Principals Ministry of Education representative not below grade level 15 Lagos State Universal Basic Education SUBEB representative Lagos State chapter of Conference of Primary School Board Teachers and Association. This is the governing council university ní gbogbo kìíní yìí jẹ́ èmi ò rò pé nǹkan tó yẹ SUBEB bá need ti Conference of Principals of Secondary School bá need àti Association of Secondary School Teachers tí Ministry of Education ò tí ì ṣe aṣojú wọn nínú governing council káwá fọ́ọ̀mù university káwá mú representative secondary school primary school gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣàṣojú Ministry of Education ti tó láti ṣe aṣojú mo fẹ́ jẹ́ kí committee wọlé because that's the governing council of the university the body that takes the final decision over whatever happens in the university so káwa máa fi representatives bẹ́ẹ̀ bá kọ́kọ́ sí mo rò pé bóyá ká tún area yẹn wò kí committee tó area yẹn wò kó tó di pé ó débi third reading with this mo rí pé iṣẹ́ committee yẹn múná dóko ẹ ṣe mú. olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ. That contrary to what Honorable Wahab said, LASUT is the university teaching. LASUT ó jẹ́ ilé ìwòsàn ti LASU. Gbogbo yunifásitì ló máa ń sábà ní ilé ìwòsàn tó máa ń so mọ́ wọn. Àsomọ́ ni LASUT ò dádúró, àsomọ́ ló jẹ́ nínú ìgbékalẹ̀ fún ilé yunifásitì ti Èkó. Oṣù ó ní kíní tiẹ̀ ó ní ilé ìwòsàn tiẹ̀ tí wọ́n ti ń kọ́ àwọn dókítà LASU òkè kọ́ dókítà tó bá kúrò LASU tó bá fẹ́ lọ sí kíní oṣù LASU ló ti máa ṣe tó bá kúrò lóṣù wà lọ sí oṣù ìdí nìyẹn táyé sọ pé táwa sọ pé LASUED bí ìgbà tó jẹ́ pé a department ó dàbí ẹ̀ka
fún àwọn olùkọ́ ti LSHA ló ṣe jẹ́ ó ti yọ wọ́ra wọn jù. Ẹ ṣe àkíyèsí lẹ́kùn àti nìyẹn. mo rò wípé aṣòfin Olúmúyìwá Jímọ̀ ti parí ọ̀rọ̀ wọn. Aṣòfin Joseph Kẹ́hìndé. ẹ ṣe olùdarí èmi náà fẹ́ lo alága ìgbìmọ̀ ẹ̀kọ́ ní ọ̀gọ́ ẹni pé wọ́n ṣe iṣẹ́ takuntakun lórí àwọn àbájáde tí wọ́n gbé wá fún wa gẹ́gẹ́ bí nǹkan tí olórí tí ẹ ti bá wa sọ nípa àwọn ọ̀rọ̀ ti àkọ́kọ́ ibi tó fẹ́ dúró sí ẹtì ní kámẹ́nu kúrò bẹ́ẹ̀ nítorí pé ẹni tó bá lóun fẹ́ sọ òkò fún adìyẹ ìgbà ọdún ló máa lò kó tó sọ ọ́ torí tó bá ti jọ ẹyọ kan ní gbogbo wọn máa sá kiri ní sọ̀rọ̀ lórí ẹ̀ kó má bà wá lákòókò púpọ̀ àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ilé yìí náà níwọ̀nba ìgbà táwa náà débi a rí pé a ní nǹkan tí a máa ń pè ní consistency nǹkan tí a bá ń ṣe kó máa bára wọn dọ́gba òun ló di pé ta bá yan àwọn èèyàn ní board ọdún márùn-ún ni àwọn ọ́fíìsì tẹ bá rí nǹkan tó wà ń bẹ ìwé tán gbọ́ àìná ọdún 5 ni LSHA LASPOTEC LACOED èmi ò rí nǹkan tí a bá tún wò pẹ̀lú LASUED tí wọ́n fi sínú ẹ̀gbọ́n ó bá ara wọn dọ́gba ẹni tó bá ti rí àti mọ̀ lọ́kàn pé ibi Lagos State University of Education ni UNEDA tàbí kí wọ́n pè é tán fi síbẹ̀ yẹn kò sí state níbẹ̀ University of Education Lagos ni ìgbélẹ́fẹ́ fi state yẹn sí èmi náà fi ara mọ́ àbá pé kí orúkọ yẹn kó wà ní LASUED èyí tí àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe ẹ ṣe. Aṣòfin Yusuf Adébísí. ẹ ṣe olóòtú àìsí rẹ̀ ní àìdásí mo kí olùgbé iṣẹ́ ṣe tó fi èdè Yorùbá ka nǹkan tó kà yẹn mo kí yín lọ́pọ̀lọpọ̀ wípé ẹ ṣiṣẹ́ gan-an iṣẹ́ yín dẹ̀ yọrí sí rere olùdarí àkíyèsí tí mo fẹ́ sọ ó ní wípé ẹni kí a fẹnu kúrò ní orí ọ̀rọ̀ ibi tí wọ́n máa gbé sí tàbí ibi tí wọ́n máa àwọn èèyàn wá fẹ́ gbà sódì wípé ẹ wá o pé kì í ṣe ọjọ́ ìní ló yẹ ká máa fẹnu sọ̀rọ̀ nípa ẹ̀ ọjọ́ ìní gan ló yẹ ká sọ̀rọ̀ nítorí pé téèyàn ò bá ti sọ léèní rìpọ́ọ̀tì ìgbà tí wọ́n máa sọ ọ̀rọ̀ rìpọ́ọ̀tì yẹn wọ́n ní kí ilé gba rìpọ́ọ̀tì yẹn láti fi ọ̀rọ̀ wéra wọn lórí rìpọ́ọ̀tì yẹn nǹkan tá a sọ nìyẹn o pé ká fọ̀rọ̀ jomi tó ru ọ̀rọ̀ lórí ẹ̀ tó tá a bá wá fọ̀rọ̀ jomi tó ru ọ̀rọ̀ lórí ẹ̀ báwo ni a ti máa wá dé ibi tí a fẹ́ forí sọ tẹ́ bá wá sọ wípé kí alága tó jẹ́ pé ó yọ orúkọ níbi tí wọ́n máa gbé kinní yẹn sí tẹ́lẹ̀ ọ̀rọ̀ tá a bá sọ ló jẹ́ kó mọ̀ wípé ibi ni wọ́n fẹ́ gbé sí ibi ìkọ́ ni wọ́n fẹ́ gbé sí ṣùgbọ́n tẹ́ bá wá sọ wípé kókó sọ yẹn èmi náà fara mọ́ àmọ́ wá dúró di ìgbà tó máa sọ̀rọ̀ wípé ó kéwù ibi ìlà gbé sí màá wá dúró lórí ẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ o èmi náà ní nǹkan tí màá sọ òun ṣe wípé nígbà tá alága bá sọ̀rọ̀ tán àwa sọ wípé ó ti tó nìyẹn wípé àní sọ̀rọ̀ mọ́ àkíyèsí tí mo fẹ́ sọ àsọtẹ́lẹ̀ tí mo fẹ́ sọ nìyẹn sà ẹ ṣé. Àsọtẹ́lẹ̀ tí ó kí ń pariwo àbí nǹkan tí mo sọ ni wípé kò sí nǹkan tí wọ́n fẹ́ sọ lórí ibi tó máa wà tí àwọn èèyàn ti sọ kò sí nǹkan tán fẹ́ sọ mọ́ tí àwọn èèyàn ti sọ áìdá ká tó lọ sí ìpàdé ìta gbangba òun nígbà tá a dé ìta gbangba tí àwọn ọba aláyé oríṣiríṣi tó ń sọ̀rọ̀ wọ́n ti sọ gbogbo ọ̀rọ̀ wọ́n ti sọ ọ̀rọ̀ yìí pé ká tún máa ma lẹ́yìn yẹn àwọn méjèèjì tó sọ̀rọ̀ wọ́n ti sọ ọ̀rọ̀ ẹ̀pẹ́ àti ti ọjọ́ and tí ilé ìgbìmọ̀ bá yan ìgbìmọ̀ tí ilé aṣòfin bá yan ìgbìmọ̀ èròǹgbà ilé aṣòfin àti olùdarí ni wípé àwọn èèyàn yẹn o
wọ́n tó ṣẹ́ yẹn ṣe. Nítorí ìbò máa ń pè ní we have both explicit and implicit confidence in that committee. Committee ò tẹ̀ tí jábọ̀ fún wa. Tó bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń sọ àmọ́ nǹkan tí mo sọ nìyẹn. Aṣòfin Ọ̀ṣun. Ẹ ṣe olùdarí, Ọlọ́run a máa kọ́ àmọ̀ṣe. Lóòótọ́ ẹ ti ní ká máa sọ̀rọ̀ nípa bí tó máa gbé sí, ṣùgbọ́n kò sí bí ṣe máa rí nítorí tó máa parí ẹ̀. A sọ pé kí àbá tí àwọn ìgbìmọ̀ mú wá kó jẹ́ àfẹnukò gbogbo ilé. Tó bá jẹ́ yẹn ló jẹ́ pé a ti sọ lórí ẹ̀ náà láti tíjọ́ gbà. Nǹkan kan tí mo dẹ̀ tún rí sà, ẹ̀yin àgbààgbà náà lẹ ní tó bá fún wèrè lọ́kọ́ á rú sọ́dọ̀ ẹ̀, ó ṣe bí òwe sà. Gbogbo àwọn èèyàn wa tó ti ń sọ̀rọ̀, nǹkan kan tí mo rí bíi pé kó ṣàwá sádùúgbò mi, kó wá sádùúgbò mi ni. Ṣùgbọ́n mo rò pé fún nǹkan báyìí, nǹkan tá gbọ́dọ̀ rò gbọ́dọ̀ jù yẹn lọ. Nítorí bí a fẹ́ fi sí, nǹkan tó máa bá lọ gbọ́dọ̀ pọ̀ ń bẹ̀. Tá bá wò, èmi rò pé àwọn ló máa sọ̀rọ̀ ní ọ̀nà ti sọ yìí. Ṣé mo lè máa sọ lọ́sà? Bẹ́ẹ̀ni. Tá bá wò dáadáa, nǹkan tá gbọ́dọ̀ wò nípa ibi tá fẹ́ gbé sí ó láti pọ̀. A fẹ́ apọ̀ ní dáǹkan tó tóbi tó yẹn lẹ̀ kó má ní àwọn ẹ̀ka káàkiri, ìyẹn máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ibi tó bá máa jẹ́ ibùjókòó ẹ̀, nǹkan tá gbọ́dọ̀ ronú ẹ̀ láti pọ̀. A dẹ̀ láti yọ ọ̀rọ̀ tèmi pé ó jẹ́ àdúgbò mi kúrò. Èmi ò bá da alábàá wípé bóyá ọ̀rọ̀ yìí káyè farabalẹ̀ wò káde wí gbogbo àwọn nǹkan tó yẹ ká wò nípa bí tó máa wà. Ká má kọ̀ sọ pé nítorí ọ̀rẹ́ mi Tọ̀bùn àbọ̀rẹ́ mi Victor mo fẹ́ kó wá lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi làwọn méjèèjì. Ṣùgbọ́n ẹ̀mí fi gbogbo àwọn nǹkan tó yẹ ká wò. Nǹkan tó ṣe kókó jù lọ olùdarí òun ni pé ìgbàkigbà tá a bá dálẹ̀ kó lè figagbága pẹ̀lú àwọn irú ẹ̀yìn míì nípínlẹ̀ mi. Tó bá dẹ̀ jẹ́ pé yẹn ni àwọn nǹkan tá láti wò, a máa wò pé lọ́jọ́ iwájú a fẹ́ kó tóbi sí i, àwọn olùmọ̀ wà ń bẹ̀, iṣẹ́ olùfẹ́ kọ́ àwọn olùfẹ́ lọ́bẹ̀ ó máa pọ̀. So ká yọ sentiments kúrò, àbátẹ̀mí ní pé bóyá ká ìfarabalẹ̀ ká wò yẹn ìyẹn ní sà. Ìkejì lórí ọ̀rọ̀ LSHA airline, ebi fi pé Lagos State University of Education la pé ó dẹ̀ láti pé so LSHA ebi fi pé better because ilé-ìwé ẹ̀kọ́ ni èyí tó jẹ́ àkọ́kọ́ ẹ̀ tọ́kọ́ ṣe ní Nàìjíríà tó ń pè ní TASUED. Wọ́n sọ pé torí ó súnmọ́ bí kàbó kankan súnmọ́ nǹkan kan. University of Education tó jẹ́ àkọ́kọ́ tó ṣe TASUED ni TASUED ẹ̀rọ pé so èmi fi pé LSHA yẹn ó better ó láti lórúkọ Èkó nítorí ìgbà táìmù tá a bá máa tó bá dìgbà tí a fẹ́ figagbága pẹ̀lú àwọn ẹlòmíì tá a bá jáwé olúborí wọn á mọ ibi tó ti wá wọn á mọ ètò kò lónìí. Ẹ ṣe olùdarí. Aṣòfin Owólabí Ibrahim. Ẹ ṣe olùdarí, ẹ ṣe ẹ̀yin ọmọlẹ́gbẹ́ mi. Ẹ jẹ́ ti àkọ́kọ́ ẹ ṣe olùdarí, tí àkọ́kọ́ wọ́n sọ̀rọ̀ lórí ibi
tá fẹ́ gbé skúlù náà sí nínú ìwé tá kọ nínú òfin. Nǹkan táwọn rí ojú wípé bàtà bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn sà àrí pé èrò pọ̀ tó fẹ́ kí ibẹ̀ wà ní sáìdì kan àwọn míì tún fẹ́ kó wà ní sáìdì míì. Àkọ́kọ́ ṣe ìpàdé ìta gbangba yẹn àtúnṣe míì pẹ̀lú àwọn bíi specialist àwọn tó bá wọn ṣe skúlù taused wọ́n bá wa sọ̀rọ̀. Nǹkan táwọn sọ ojú wípé a fi ọ̀rọ̀ yẹn lẹ̀ ká má fi sínú lọ. Àwa béèrè lọ́wọ́ pé kí lè tó fi wò bẹ́ẹ̀. Nǹkan táwọn wá ṣe mo dúpẹ́ pé ọ̀nà ògùnṣẹ́ tó ń jí wà ń bíbà àjọ wà ń bẹ̀ ni. So báwọn ṣe àbá pé ká tún dárúkọ skúlù padà ó yà mí lẹ́nu. But ibi tá fẹ́ gbé skúlù yẹn sí sà àwa wò pé ọba pọ̀ ní Ẹ̀pẹ́ tó sọ pé kó wà ní Ẹ̀pẹ́, ọba tún pọ̀ ní Ìjàníkí tó tún sọ pé kó tún wà ní Ìjàníkí. Àṣà lè ṣí adé lórí ọba láwa ní káwa dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn ká jẹ́ kí leadership wa kí gómìnà wa tó bá ti rẹ́dì láti ṣiṣẹ́ tó fẹ́ ṣe kọ́ mú ibi tó máa sọ the main campus because òfin náà ó ti sọ pé ibi méjì lọ máa kọ́ skul yẹn sí. So kí ló dé ta fi fẹ́ kọ́ sínú òfin pé wọ́n gbọ́dọ̀ sọ ibi báyìí di main campus. Ẹ jẹ́ ká filẹ̀ fáwọn leadership wa kọ́ decide lórí yẹn sà. Ìyẹn la fi dákẹ́ lórí ti bí yẹn nìyẹn. Lórí ti LSHA Unidlag àwa wò pé gbogbo nǹkan ta nínú Lagos State tẹ́lẹ̀ LSHA this LSHA that á dẹ̀ da tá bá ní continuation báwọn aṣòfin kan ti sọ ní bíbá ẹ̀ ó da kí a ní continuation ọ̀rọ̀ orúkọ school lọ́jọ́ iwájú in fact ti science and technology a tún sọ lọ́jọ́ yẹn náà pé ká sọ yẹn náà di LSHA STEC for science and technology ká lè ní consistency pẹ̀lú gbogbo school tá bá bẹ̀rẹ̀ sí máa dálẹ̀ ní ìpínlẹ̀ Èkó. LSHA ajé àkọ́kọ́ LSHA ajẹ́ ti ìkejì tá máa ṣe and then LSHA STEC àtúnjẹ́ ti ìkẹta tá máa ṣe. Gbogbo yunifásitì wa á wá bẹ̀rẹ̀ pẹ̀lú LSHA this LSHA that nǹkan táwa wò nìyẹn sà tá fi ṣe bẹ́ẹ̀ yẹn. Ti agbára council gbàtọ́ gbófin wá sà àti rí pé gbogbo nǹkan táwọn kọ síbẹ̀ ó jọmọ́ nǹkan táwọn náà fara mọ́ so àfilẹ̀ bóyá wà àṣejì àṣe nǹkan àṣàtúnṣe ń bẹ̀ rárá torí ẹ̀ là ṣe sọ̀rọ̀ lórí ẹ̀ nínú àbátagbélẹ̀ fún ilé sà. Kí ló tún kù arábìnrin sà àti ọ̀dàgbà àti olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ àti kọ́bà gbogbo ẹ̀sà ṣe. alága ìgbìmọ̀ ẹ ti parí ọ̀rọ̀ yín. níwọ̀n gbàràgbà tí a ti gba alága ìgbìmọ̀ ní àyè láti tàn lọ sí orí ọ̀rọ̀ náà and nínú nǹkan tí alága ìgbìmọ̀ aṣòfin Owólabí Ibrahim sọ ó dàbí ẹni wípé wọn ò tí ì fi ẹnu ọ̀rọ̀ náà jóná nínú ìgbìmọ̀ wọn. Ẹnìkan ti sọ wọ́n ní àìtó eyín ká la máa ń fọwọ́ bò. A fẹ́ kí ìgbìmọ̀ kó là wá lọ́yẹ̀ ni nítorí ìdí èyí a máa fẹ́ kí ìgbìmọ̀ kan padà lọ ro àwọn
ọ̀rọ̀ tí wọ́n tí fi ẹnu ẹ̀ jóná kan lọ fi jóná kán dẹ̀ là wá lọ́yẹ̀ nítorí ìdí èyí mo pé olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ kí a fún ní ọjọ́ míì láti parí ọ̀rọ̀ náà. mo dábàá wípé kí a gbé ìtẹ́sílẹ̀ ìjábọ̀ lórí ọ̀rọ̀ mo dábàá pé kí a gbé ìtẹ́sílẹ̀ lórí àbá òfin ilé aṣòfin òǹkà 27 sẹ́gbẹ̀ẹ́ di ọjọ́ mìíràn kí ìgbìmọ̀ lè ṣe àtúnyẹ̀wò àwọn nǹkan tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin sọ̀rọ̀ lé lórí lónìí. mo dé alábàá. aṣòfin Victor Akande. mo gbéra sọ láti kí àbá náà lẹ́yìn. gbogbo ẹni tó bá faramọ́ kan sọ wípé bẹ́ẹ̀ ni àwọn tó bá faramọ́ kan sọ wípé bẹ́ẹ̀ kọ́ àwọn bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ jùlọ olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ. mo dá alábàá pé ká tún yí ìjókòó ilé padà sí ìjókòó ìjíròrò. mo dá alábàá. aṣòfin Akínsànyà. mo gbé ẹṣẹ alága mo gbé àbá náà níṣẹ́. gbogbo ẹni tó bá faramọ́ kan sọ wípé bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí ò bá faramọ́ kan sọ wípé bẹ́ẹ̀ kọ́ àwọn bẹ́ẹ̀ ni wọ́n pọ̀ jùlọ. olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ. nígbà tí a yí ìjókòó ilé padà sí ti ìgbìmọ̀ gbogbo ilé a ṣe àyẹ̀wò lórí ìgbékalẹ̀ àbọ̀ ìwádìí àbá òfin ilé aṣòfin nípa yunifásitì ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó ti ọdún 2021. alága ìgbìmọ̀ náà tí ó jẹ́ aṣòfin Owólabí IAO yànnàná gbogbo àwọn nǹkan tí wọ́n fẹnu kò lé lórí ní ìjókòó wọn. àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin sì béèrè àwọn ìbéèrè nípa àwọn nǹkan kan tí ó ṣe kúdúrú sí wọn lójú. a wá rí wípé ó máa tó àsìkò fún wa ó máa yẹ fún wa láti jẹ́ kí àwọn ìgbìmọ̀ náà kó padà lọ ṣe àyẹ̀wò lórí àwọn nǹkan tí àwọn ọmọlẹ́gbìmọ̀ ṣe ìbéèrè lé lórí tí a kò dẹ̀ rí ìmọ́lẹ̀ sí. tó máa jẹ́ pé tó bá máa padà wá wọ́n á lè fún wa ní ìdáhùn sí àwọn obìnrin náà tí ó yanrí rẹ̀ yànká. so a gbé àbọ̀ ìwádìí náà sẹ́gbẹ̀ẹ́ títí di ìgbà tí ìgbìmọ̀ yẹn máa ṣe tán dẹ̀ máa lè gbé àbọ̀ náà padà fún ilé. á jẹ́ pé àwọn kan tó ṣẹlẹ̀ ní ìgbìmọ̀ gbogbogbò tí a lọ ní. ẹ ṣe aṣòfin Akande Victor. sọ láti jẹ́rìí sí wípé gbogbo nǹkan tí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ sọ pé òtítọ́ ni. aṣòfin Tọ̀bùn Musain. mo dìde láti kìíní ẹ̀yìn. gbogbo ẹni tí ó bá faramọ́ kan sọ pé bẹ́ẹ̀ ni àwọn tí ò bá faramọ́ kan sọ pé bẹ́ẹ̀ kọ́ àwọn bẹ́ẹ̀ ni ló pọ̀ jùlọ. olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ. mo ní ìyọ̀ǹda olórí ilé láti dábàá pé ká mú ìjókòó ìpàdé wá pamọ́ títí di ọjọ́ ajé ọjọ́ 22 oṣù tá a wà nínú èyí ní déédéé agogo 12 ọ̀sán. mo dé alábàá. ẹ ṣe aṣòfin Kásùmù Adédàmọ́lá. ẹ ṣe olùdarí mo
dédé láti kí àbá náà lẹ́yìn. Gbogbo ẹni tó bá faramọ́ kan sọ wípé bẹ́ẹ̀ ni, àwọn tí ò faramọ́ kan sọ wípé bẹ́ẹ̀ kọ́, àwọn bẹ́ẹ̀ ni náà pẹ́ jùlọ. A fi àdàgbà ètò ìnítọ̀ rọ̀ àdẹ̀gbé ìpàdé sí ọjọ́ ajé, ìjókòó ìmí sí ọjọ́ ajé, ọjọ́ 22 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Mo gbéra sọ.